ọmọ arówó mọ́lé ǹjẹ́ bẹ́ẹ̀ ni lábàtì ilé lọ́dún wo orin ńlá la mọ́kọ́ fúrú wọn abiyamọ ti ilé lọ́dún lónìí yìí náà. Prophetess Olúbùkọ́lá Ọláyíwọlá màmá ni mo bá ọ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba náà ló ṣètò tún fi rọ́dún. ẹ̀kọ́ ọdún lónìí yìí náà màmá mi ẹ̀kọ́ àṣeyẹ kó orí ká dún lágbọ́rọ̀ ọlọ́run ọba rere báyìí lójó owó mọ́ ọ rí òjòjò níṣòwò kó mọ́ lè é nájà kókókó lárọ́ táwọn ń lé ẹ̀yin ò mọ̀ wá ẹ̀ sì mọ̀ bẹ́ẹ̀ ni lágbọ́rọ̀ ọlọ́run ọba abiyamọ ọ̀lẹ́ lọ́dún o ẹ jẹ́ ń gbéra pápá gbòdì pálọ̀ bàbá ẹ̀yìn gangan ilé owó ọmọ odò ọba tí ń jẹ́ Tẹ́nígbọlá ọmọ Tẹ́nígbọlá ọmọ Tẹ́nígbọrẹ ìwé onílẹ̀kùn ẹrú wẹ́wẹ́ ọ̀fà wẹ́wẹ́ ni wọ́n fi ń délé bàbá ẹ̀yìn lọ́mọ olóòlà á ti mọ̀ ń sá kẹ́kẹ́ ọmọ olóòlà á ti mọ̀ kàbàjà ìròjè ní àgbẹ̀tẹ̀ bá dòdò ọba ẹ̀ dúró o ojú òró ní jẹ́ kẹsàn ọba ó tó mi ìrọ̀kẹ́rẹ́ ní jẹ́ kómi ọba á tòrò gbómi ọba ti tòrò minimini kí la àrímúbọ̀ ọba kí la àrímúbọ̀ sun kí la àrímúbọ̀ àjàgbọ́n tí ọ̀pá òòṣà méjèèjì tí ń bẹ́ẹ̀ lè bá bẹ́ẹ̀ yín wọ́n ń jiyàn wọ́n ń jọkà ogun náà mi tọrọ lọ́wọ́ ọba yá gbogbo níyìn ọmọ olè ló ti di ọmọ rẹjọ abẹ́ ọlọ́tún ní Ìkòyí níyàn mèrè é lọ́fà màmá mi ẹ ti wá sọdún ọdún yìí orí ajé ó ṣe tẹ̀mí sí tó owó tọmọ tètè wá ní kú ti máa parí wà lọ́tọ̀ọ̀tọ̀ ogbó láéláé ló gbá lábàáhùn àgbórakòrò ní tìgbín ogbó ẹ̀yìn agbófewúpáwú ní láṣọ ọlọ́run wọn bá ọ̀rọ̀ gbogbo tí ń dùn yín nínú Olódùmarè níjópa yín ní ẹkún o ọmọ ló gbé mi délẹ̀ yìí Àrẹ̀mọ films olóògbé mi délẹ̀ yìí lónìí ìwà mọ̀ kí yín o ó ní ìwà mọ̀ ṣe yín pẹ̀lẹ́ ó lábíàmọ̀ náà ní ìyá mi lọ́jọ́ rírí jẹ lọ́jọ́ ìrí jẹ lọ́jọ́ kẹrẹ pebi sùn ló pọ̀ ó ní oṣó ó ní kí yín pé pẹ́ wá dúró tì òun ó ní lágbọ́rọ̀ ọlọ́run ọba òun ò rí yín pẹ́ òun ò rí yín gbó ó lẹ́jẹ̀ wọn mọ pẹ́ títí láṣọ ọlọ́run ọba ọ̀rọ̀ gbogbo tí ń dín yín nínú Olódùmarè níjópa yín lẹ́kún happy birthday to you mama tiwa owó màmá Àrẹ̀mọ happy birthday to you long life and prosperity láṣọ ọlọ́run ọba.